Ìwó ọlọ́dọ̀ ọba ọmọ tẹ́ni pẹ̀lá ọmọ tẹ́ni kí n tó gbọ́rẹ́. Èrò jèmi àgbẹ̀ bẹ́ẹ̀ bá ti dọ̀dọ̀ ọba kẹ́ẹ̀dúró. Ojú oró wo òjò mi ọba ó tó mi. Ìrọ̀kẹ́ wo òjò mi ọba ó tó rò. Omi ọba ìbá tó rò níní. Àmọ́ kí làbárí mú bọ̀bà àmúbọ̀ ṣùkárí mú bàjágún lé bàbá tó bí yín lọ́mọ. Òòṣà méjèèjì Ìwó. Òòṣà méjèèjì Ìwó. Wọ́n èjẹ yán bẹ́ẹ̀ ni wọ́n èjẹ ẹ̀kọ́ balẹ̀ bá tilẹ̀ ogun ni wọ́n máa tọrọ lọ́wọ́ ọba. Ọ̀lọ́ tó ní kò yí o. Ọ̀lọ́ tó ní kò yí nìyẹn ẹ̀yin lọ́mọ ẹrù òfà. Ẹ̀yin lọ́mọ òtún ò má bẹ́ẹ̀. Ó sì ẹ̀yin òkọlà. Àgbéniyàn ọmọ lọ́la ti sá kẹ́kẹ́. Àgbéniyàn ọmọ lọ́la ti bá àbàjá. Ìwọ tí ò bá ṣoníkọlà wọn sì máa tẹ̀rán lé bàbá tó bí yín lọ́mọ. Àgbéniyàn wọn gbowó là lọ́wọ́ ẹ̀yin. Ẹni bá gbowó là lọ́wọ́ yín gẹ̀gẹ̀rẹ̀ làbẹ́ngẹ́rú wọn lọ́wọ́. Èrò owó tẹ́ fẹ́ mọ kìínkì ìyanu ni àbí mọ kìínkì àṣà ni. Mo lè lágbéniyàn ọmọ dákódákó. Mo lè lágbéniyàn ọmọ dádọ̀dádọ̀. Ó jáwé tutù fi bọ́dọ̀ lẹ́nu. Èrò owó mo ti dàdọ̀ ọ̀dọ̀ mi èrò owó tí mo dòdò ọba kí n tó dúró.